Ogo Yoruba gbòde. Ẹ kú ọdún o. Ẹ kú ọdún tuntun, ẹ kú ìyèdún, ọdún ìdùnnú, ọdún ọlá ló máa jẹ́ fún gbogbo yín. Àṣẹ. Àwọn òbí yín kọ́. Wọ́n wà lé. Ògo ilẹ̀ Yorùbá ẹ kú ọdún. Ògo Yorùbá gbòde. Ó tàn kárí ayé, oníwọ̀ òkun. Ògo Yorùbá ni mí, mi ò níwọ̀ òkun. Ẹ farabalẹ̀ ní 2024 yìí o. Ìfarabalẹ̀, ẹ farabalẹ̀. Ọmọdé ilé ẹ farabalẹ̀. Ẹ̀yin àgbààgbà ẹ farabalẹ̀. Ojú farabalẹ̀, orí mú. Ẹ farabalẹ̀ o. Ohun lẹ gbọ́ yẹn o. Ẹ farabalẹ̀ ní 2024 o. Kẹ́ ẹ tó sọ̀rọ̀ ẹ farabalẹ̀. Kẹ́ ẹ tó gbègbèsè ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀ sí Ọlọ́run. Kẹ́ ẹ sì farabalẹ̀ rin ìrìn tó tọ́. Ògo Yorùbá gbòde. Ó